ẹ̀yin kọ́ lẹ dá mi, ẹ̀yin kọ́ lẹ mọ mí, ẹ̀yin kọ́ lẹ mú mi dépò tí mo wà lónìí. Bó bá wù yín ẹ lè mú mi, ẹ lè lù mí, ẹ sì lè tì mí mọ́lé, kódà ẹ lè pa mí pàápàá tẹ́lẹ́dùwà bá fún yín ṣe. Gbogbo wa la jẹ gbèsè ikú, kò sí awáyé má lọ kan. Ọjọ́ kan ni gbogbo owó lọ bá a fẹ́ bá a kọ̀. Gbogbo wa la dágbádá ikú á padà lọ náà ni. Èmi ò bẹ̀rù ikú o, bẹ́ẹ̀ sì ni mi ò bẹ̀rù ẹnikẹ́ni. Ariwo yìí ni gbajúgbajà eléré orí ìtàgé Iyabo Ojo tó ké sáyé o nígbà tí ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n gbé ìwé ìsanwó orí wá. Ìwé tí wọ́n gbé fún ó ní owó tí wọ́n kọ síbẹ̀ ó ló ti pọ̀ jù fóun láti san. Ó ní iṣẹ́ kí lòun ṣe, ó ní kí lòun gbé kalẹ̀, kí ni nǹkan tóun tà tí wọ́n ń gbé adúrú owó tí wọ́n ní kóun ó san fún owó orí. Ó ní àti wípé owó tí àwọn ìjọba ìpínlẹ̀ Èkó ń gbà ní owó orí, kí ni nǹkan tí wọ́n fi àwọn owó yìí ṣe. Ó ní kò sí àǹfààní kankan tí àwọn aráàlú ń jẹ lórí owó orí èyí tí wọ́n ń gbà. Ó ní nílùú èbó owó orí tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn, ó ní àwọn rí tí wọ́n fi ń ṣe nílùú. Iná wà, omi wà, ojú ọ̀nà tó dáa wà, bẹ́ẹ̀ sì ni ìjọba ń san owó fún àwọn ọmọ ìlú wọn. Ó ní ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń pariwo owó orí. Kí ni nǹkan tí ìjọba ìlú Nàìjíríà èyí tí wọ́n fi owó orí tí wọ́n ń gbà yìí, ó ní kí ni nǹkan tí wọ́n fi ń ṣe. Ó béèrè lọ́wọ́ ìjọba, ó ní kí ni nǹkan tí wọ́n fi ń ṣe, ibo ni wọ́n ti fẹ́ kí òun ó rí owó, àti wípé kí ni nǹkan tí òun gbé kalẹ̀. Ó ní òun rí ọ̀rọ̀ yìí bí ẹni wípé ọ̀tẹ̀ ti wọ̀ ọ́. Látàrí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé ní ọjọ́ òní Iyabo Ojo jáde, ó ní Òbí ni òun dìbò fún. Ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ ó jẹ́ nǹkan tó jẹ́ kó ní ọ̀tá tó pọ̀ láàrin àwọn ọmọ Yorùbá, tó sì jẹ́ wípé oníkálukú bẹ̀rẹ̀ sí ní jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wípé ó sì lè sọ wípé òun ò dìbò fún ọmọ Yorùbá. Wọ́n ní ṣe bí ìlú Èkó ló wà, wọ́n ní ṣe bí ìlú Èkó ló ti ń ṣiṣẹ́, wọ́n ní ṣe bí ìlú Èkó ló ti gbé ọrọ̀ ajé kalẹ̀. Ìlú Èkó yìí náà òní tí ń ṣe eré orí ìtàgé èyí tó ń ṣe ipe kí ló dé tí ò fi gba ìlú Yíbò lọ nígbà tó ti mọ̀ wípé òun ò lè dìbò fún ọmọ Yorùbá. Kó kúkú palẹ̀ ẹrù rẹ̀ mọ́ kó gba ìlú Yíbò lọ. Ṣùgbọ́n bí èmi ṣe rí ọ̀rọ̀ yìí, ó yẹ kí oníkálukú kó ní àǹfààní láti di ìbò fún ẹni tó bá wù wọ́n, láti yan ẹnikẹ́ni tó bá wù wọ́n, láì ṣe wípé wọ́n tì wá, láì ṣe wípé wọ́n sọ wípé dandan àfẹni báyìí ni kó o yàn. Kí ló dé tá ń bára wa jà lórí ọ̀rọ̀ tí ò nítumọ̀? Kí ló dé tá ń níkùn sínú síra wa lórí ọ̀rọ̀ tí ò lójútì? Àbọ̀rọ̀ àwọn olóṣèlú yìí náà kọ́ ni ṣó náà la wá gbé lórí tá a fẹ́ para wa sí? Àbẹ́yìn ò rí? Oríṣiríṣi àwọn èèyàn ló ti jáde lórí ọ̀rọ̀ yìí. Kódà àwọn nǹkan tí wọ́n pera wọn ní aṣíwájú bloggers tí ìkan lára wọn jẹ́ ọ̀kan lọ́mọ, ìyẹn náà ti jáde. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ. Ó ní ṣe ni kí wọ́n lọ wọlé Iyabo Ojo. Ó bẹ̀rẹ̀ sí ní bú arábìnrin yìí, ó nítorí wípé ó lóun ò dìbò fún bàbá wa Tinubu, pé kí ni nǹkan tó tún ṣe, ipò yẹ kí wọ́n lọ wó ilé rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni ó yẹ kí wọ́n lọ wó ṣọ́ọ̀bù rẹ̀ ní ìlú Èkó, ipe kó gba ìlú Yíbò lọ. Ẹ̀yin èèyàn, ṣó yẹ kó le tó báyìí? Àwọn èèyàn náà jáde lóríṣiríṣi. Àwọn nǹkan tiẹ̀ sọ wípé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà èyí tí Iyabo Ojo dá sí, wọ́n ní ìyá rẹ̀ ló ń jẹ, tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, tá a bá ròótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká máa sọ. Àbí ta ló lè gbàdúrà pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ tó fa okùnfà bí bàbá Ìjẹ̀ṣà bó ṣe bára rẹ̀ níbi tó bára rẹ̀, ta ló gbàdúrà kiri rẹ̀ ó ṣẹlẹ̀ sí ọmọ rẹ̀? Ẹ̀yin èèyàn, tá a bá ròótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká máa sọ. Ẹ má jẹ́ ká máa torí àwíjàre, àbí torí wípé a fẹ́ bo ẹnìkan láṣìírí, àbí torí pé a fẹ́ bo ẹnìkan lórúkọ, ká má wàá sọ òótọ́ ọ̀rọ̀, ká má sọ ohun tó yẹ ká sọ. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí àwọn èèyàn fi ń wí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ kò dìbò fún bàbá wa Tinubu, Òbí ló, wo ọ̀rọ̀ náà àwọn èèyàn ti wá sọ ọ̀rọ̀ náà, wọ́n ti sọ di nǹkan èyí tó tẹ̀ wá yà mí lẹ́nu jù.
àwọn ọmọ káàárọ̀ ojíire àwọn náà ni wọ́n jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan tí ò yẹ kí wọ́n sọ lórí ọ̀rọ̀ arábìnrin yìí. ṣó yẹ kó le tó bẹ́ẹ̀? èmi lérò wípé ó yẹ kí gbogbo èèyàn kó ní àǹfààní láti yan ẹnikẹ́ni èyí tó bá wù wọ́n láti dìbò fún, láì fa ẹnikẹ́ni lọ́rùn àbí láì mú ẹnikẹ́ni ní túláàsì, láì ṣe wípé bóyá a fi owó kalẹ̀ wípé kí àwọn kó dìde kún wá dìbò. Ṣùgbọ́n nǹkan tá à ń rí yìí ó jẹ́ nǹkan tí ó yà wá lẹ́nu. ẹ̀yin náà wò ó, lára àwọn tí wọ́n pera wọn ní aṣíwájú bloggers oríṣiríṣi ó ní wọ́n ń sọ ní gbogbo ìgbà tí wọ́n bá ti jáde. wọ́n ti wá fẹ́ sọ ọ̀rọ̀ ìjọba yìí, wọ́n ti wá fẹ́ sọ di jàgídíjàgan. wọ́n ti wá fẹ́ ká máa rí bí ẹni wípé ìjọba President Tinubu wípé àwọn tọ́ọ̀gì ó ní wọ́n kó jọ, tí ó sì jẹ́ wípé bàbá yìí ò gbéṣẹ́ rán wọn, kò rán wọn níṣẹ́ níbi kankan, torí wípé ìwé ìdánimọ̀ èyí tí wọ́n fún gbajúgbajà eléré orí ìtàgé ìyẹn Eniola Badmus wọ́n fi jẹ́ káwọn èèyàn ó mọ̀ wípé àwọn mọ rírì iṣẹ́ rere èyí tó ṣe nígbà tí ó gbárùkù ti bàbá wa Tinubu. wọ́n sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. bẹ́ẹ̀ ni Tóyìn Abraham náà ò gbẹ́yìn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o wípé lára àwọn tí wọ́n pera wọn ní aṣíwájú bloggers yìí àti rí kí bàbá wo jáde láti fi lè jẹ́ káwọn èèyàn ó mọ̀ wípé lóòótọ́ o àwọn làwọn gbà wọ́n wípé kí wọ́n máa ṣiṣẹ́ fáwọn, torí pé lára nǹkan tí àwọn èèyàn yìí wí, wọ́n ní bàbá wa Tinubu òun ló gbà wọ́n wípé káwọn ó máa jà fún wọn. ṣùgbọ́n àwọn tá à ń rí yìí ó kọ́ mọ́ wàá dàbí ẹni wípé àwọn ni wọ́n fẹ́ dojú ìjọba bàbá wa bolẹ̀, kó má wàá dàbí ẹni wípé àwọn ni wọ́n fẹ́ bàjẹ́. torí wípé kí ni bá a ṣe ń wò wọ́n kì í ṣe ìlọsíwájú bàbá yìí ni wọ́n fẹ́, torí pé lójoojúmọ́ òun ni wọ́n ń jáde tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn. eléyìí sì lè fa kí àwọn èèyàn ó máa sọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n sọ sí bàbá wa Tinubu. a lérò wípé bàbá wa ó ṣe àtúnṣe lára ọ̀rọ̀ tí ìkan lára àwọn adarí àwọn aṣíwájú new bloggers yìí tí wọ́n sọ. ó lẹ̀ ń wò ní ojú òpó mi yìí, kẹ́yìn náà ó gbọ́ kẹ́ ẹ wá gbọ́ irú ọ̀rọ̀ èyí tó ń jáde lẹ́nu wọn. ṣérò àwọn eléyìí wọ́n jẹ lẹ́nu tí wọ́n lè máa jà fún bàbá wa Tinubu. kẹ́yìn náà wá rí i pé ṣáwọn eléyìí ṣé wọ́n fẹ́ tún ìjọba wọn ṣe ni àbí wọ́n fẹ́ ba ìjọba bàbá yìí jẹ́? ẹ̀yin náà ẹ fetí yín gbọ́ nǹkan tí àwọn èèyàn wọ̀nyí ń sọ, kẹ́ ẹ wá rí i wípé nǹkan ń bẹ. ọmọ tẹgbẹ́ bá rẹ gbé tẹgbẹ́ bá rẹ gbé Ìyábọ̀ ọmọ ojú mi ò ọ̀kan máa ń pè mí o, èmi ò kú ẹjẹ àwọn ṣépè fún orúwa onífìlú irúwa ò lè àwọn òrí ẹ o, àwọn òrí ẹ àwọn òtí ẹ mọ̀ kóhun ẹ̀ sí ṣe àwọn ọmọ kóhun ẹ̀ irúwa yìí wo bí èmi ò ṣe ń ṣe ló èmi ò kì í sí tòsí pé àwọn jẹrin atọ́ lọ́wọ́ ojú mi torí tẹ́gbẹ́ bá rẹ gbé mélòó náà rú ẹ. ọkọlọmọ ibi tí Ìyábọ̀ kọ́lé sí yẹn títì jẹ bẹ̀rẹ̀ tí ó yẹ kí títì gbàgbẹ́ kọjá. má jà tán. ó yẹ kí títì gbà níwájú.